Wa jẹ́ lómi lágbára ọ̀rọ̀
fun oma bi ola America lo re iye ba fe iya mi o si bo se le pale aye to iwo ni mo sare wa gangan mama Ibrahim Idris Ola mi leko mama Ramata la funke mama Abdulazim mama Fatima dame mama Abdul Malik ni ni yare o ni rele wo ma ga o ni foju su pa won me re lagbara olohun ba awon mo re ni ki odada awon mo riri mama ninu aya wa gangan ni o yo mo oku kuju bayi lo la se ni o ma dupe foluwa o mo pe tan ba ni ta ni an ba ri wi la de ko mi a mi adun ni me ko ti mo po mo re na ni ko ja we re akon wo na ni akan o po loro wo ma ya la a ke o ya o ka ye producer mi yo pe bo si si tun no le be lori aro ti fe ndo se ja la ye